ìwọ olólùfẹ́ mi tòótọ́. Nínú gbogbo ẹyẹ nígbó, ọ̀kín ló jàre wọn. Nínú gbogbo ẹran nígbẹ̀ẹ́, kìnìún ló lòólà jù. Nínú gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀dá, ìwọ ló lékè wọn. Ó dára bí egbin, ó lẹ́wà bí ọ̀kín, ó tún wá níwà tútù bí àdàbà. Mo fẹ́ ọ bí agbé ti ń fẹ́ aró. Mo ṣàfẹ́rí rẹ bí àlùkò ti ń ṣàfẹ́rí osùn. Mo nífẹ̀ẹ́ rẹ bí lèkèlèkè ti ń nífẹ̀ẹ́ fún. Ó wá dàbí ẹni pé mo fẹ́lẹ́dùà ní rìbá tó fi fi ọ́ ta mí lọ́rẹ. Ó ní láti jẹ́ pé mo ti ṣohun tó wu adẹ́dàá lórí tó fi fi ọ́ jìnkì mi. Mo ti ròkun, mo ti rọ̀ṣà, mo tọ̀yọ́ gbafẹ̀ lọ. Mo ń wẹ́ni tá a jọ rìnrìn àjò ìfẹ́ pọ̀. Mo rìn títí wọn ò rẹni bá mi lọ. Mo fòkè, mo wẹ̀dò, àmọ́ wọn ò rẹni fojú jọ. Àwọn èèyàn wí fún mi pé ìwọ nìfẹ́, pé ẹni bá tọ̀wò tọkúlá. Àmọ́ àtìgbà tí mo ti pàdé rẹ, ó jẹ́ mọ̀ pé ìwọ gangan nìfẹ́, ó sì dùn ju oyin lọ. Ó fìfẹ́ hàn mí, ó fọlá kẹ́ mi, ó tún wá fadùn gẹ̀ mí. Lónìí, mo ṣèlérí fún ọ olólùfẹ́ mi pé n ó jẹ́ olótìítọ́ àti ẹni tó ṣe fọkàn tán láti fún ọ ní ìfẹ́, ìtẹríba àti ìfọkànbalẹ̀, láti ṣe ìrànwọ́ sí ìbáṣepọ̀ wa pẹ̀lú gbogbo agbára mi kó lè túbọ̀ mọ́ dánmọ́rán láàrin wa, láti dáàbò bo ìdánimọ̀ rẹ nínú elédùà àti níwájú àwọn èèyàn, láti tẹ̀lé ọlá rẹ, ṣe àtìlẹ́yìn ògo rẹ, fún ọ ní àlàáfíà ọkàn, ayọ̀ àti ìfọkànbalẹ̀. Mo ṣèlérí láti fẹ́, gẹ̀ àti kẹ́ ọ pẹ̀lú ìfẹ́ àìlópin àti ìfọwọ́sowọ́pọ̀ tí ò lè yí padà, láti dúró tì ọ́ ní digbí nínú ìpèníjà àti ayọ̀, láti tọ́jú àjọṣepọ̀ wa pẹ̀lú ìkẹ́ àti òye, láti bọlá fún àlá rẹ, bọ̀wọ̀ fún iyì rẹ àti ṣe àjọyọ̀ fún ìṣẹ̀dá rẹ. Mo ṣèlérí láti jẹ́ kí ayé rẹ kí ó túbọ̀ mọ́ tòrò sí bí omi àfòwúrọ̀ pọn. Papọ̀, a ó kọ́ ọjọ́ iwájú tí ó dára, tí ó sì kún fún ìfẹ́, ẹ̀rín, ọrọ̀, àṣeyọrí àti ayọ̀ tí ò lópin. Kí Elédùà kí ó ràn mí lọ́wọ́. Àṣẹ. Mo nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Èmi ni tìrẹ ní tòótọ́.